صلى الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد صلى الله عليه وسلم. لا الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ọlọ́run ọba tí ó dá wa sí. Ọlọ́run tó dá wa sí. Láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ Ramadan. Láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ẹwẹ́ Ramadan. Ta fi wá gba mẹ́wàá àkọ́kọ́. Ta ti gba mẹ́wàá àkọ́kọ́. Ta wá kó sí mẹ́wàá ẹ̀kejì. Ta ti wá kó sí mẹ́wàá ẹ̀kejì. Àkọ́kọ́ Ramadan. Ìkẹ́ngẹ́ni àárín Ramadan àforíjìnrin. Ìgbẹ̀yìn Ramadan àlìjáàna ni. Àkọ́kọ́ Ramadan ìkẹ́ngẹ́ni àárín Ramadan. سرا وجارة حمدا وشكرا. سرا وجارة لله رب العالمين حمدا وشكرا. حمدا وشكرا سرا وجارة حمدا ọpẹ́ wa kò lóǹkà. Ọpẹ́ wa ò lóǹkà. Àwọn àgbàlagbà ńlọrin wọn a máa da ní wọ́tà ike bẹ̀rù bá mẹ́nu rò ó yóò sọ pé bẹ̀rù bá mẹ́nu rò ó yóò sọ pé. Bẹ̀rù bá mẹ́nu rò ó yóò sọ pé. Bẹ̀rù bá mẹ́nu rò ó yóò sọ pé. Ọpẹ́ yẹ wá ọba olúwa wá. Ọpẹ́ wa ọba olúwa wá bẹ̀rù. Lẹ́kẹ̀ lẹ́hàmdù ìmọ̀ aláàní ìmẹ̀tì wà ìmọ̀ aláàní kìmẹ̀tì tẹ̀sí fún un. Lẹ́kẹ̀ lẹ́hàmdù ìmọ̀ aláàní ìmẹ̀tì. Wà ìmọ̀ aláàní kìmẹ̀tì tẹ̀sí fún un. Wà ìmọ̀ aláàní kìmẹ̀tì tẹ̀sí fún un. Ọ̀nà ọpẹ́ wa pọ̀. Nínú ọpẹ́ wa náà ni àkójọpọ̀ wa ń bí tí Ọlọ́run ọba tí ó tú wa ká tó fi wá lẹ́mìí balẹ̀.
adupe o alhamdulillah adupe lori baba wa agba fadilatu shaykh habibullah adam abdullah al-iluri Torike baba wa kan pe Torike baba wa kan pe Adupe pupo fun Olorun Adupe pupo Olorun lebi e Awa dupe fun gogo awon ejika Adupe gogo awon ejika Ti o je ka so so Olorun Ti o je ka so so Olorun Awon ti won ma se lede ni Awon ti won ma mu le lowo de ni Ma se ni a so ju eni aso eni ko ta seyin de ni ko wa po laye ma aso ju de ni ko ta seyin de ni aso ju de ni ko ta seyin ko wa po laye ma aso ju eni ko ta seyin de adupe fun gbogbo awon haihatu tadris ni markaz adupe fun gbogbo awon alfa ni markaz obe lajori baba wa sheikh zaruji baba wa al arbaji ati gbogbo awon afa yoku ti akoko ni gba wa olorun o san gbogbo yin lesson amen baba wa ribi baba wa gba ribi olorun sa baba san yin lesson dada amen Aki uba wa jamana adupe pupo fun yin adua yin gba ninu gbigba adua o na ni nti olorun se pe baba mudir markaz won je ka ma wi pe awon pin pupo foto awon be kaakiri o na lo je ki ru awa yin na tun le de bi bayi le ni Allahumma salli ala nabiyyi Muhammad. Masaba mi shalekun alafia fun baba. Afani ala ya muhibban lil habibi saba abatan. Fadammih lizan az-zikri an kabiti bihi wa la taban lil mubtilin fa innahu علامة حب الله حب حبيبه علامة حب الله حب حبيبه ألا يا محبا بوبين تم فين الله لا لا بابا شيخ حبيب الله فين بوبينا شيخ آدم اللي فين هاري nilorin injo ta nsare da nsare lo awon ro safety ba se mi se ri won bayi le mi ba ni park nilorin ro safety ba ni to e tete ma lo e tete ma awon na nsadu amon ni to ni ro safety na so olo ma sa san ko wa lesson amen olo sa ko wa lesson baba wa sheikh adam عليكم ك عليكم جفوا بسم الله كل هو الله بسم الله الرحمن الرحيم كل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أنت أفاك نكو أناني نينو سورة القلم يقتن بينو سورة القلم أقوى àwọn afa àwọn a máa ní ẹ̀kọ́ tí ń bẹ́ ń bẹ́ a lè mú ẹ̀kọ́ mẹ́wàá ń bẹ́ kọ́lọ̀ wọn á yọ̀ǹda fún wa ká lè mú nú ẹ̀kọ́ náà lẹ́sẹ̀ ọlọ́run bá ń sọ fún wa lọ́dọ̀ kùránì nùnú wà lùkọ́ lẹ́mí wọn máa yẹ sí tòrún máa ń tẹ̀bi ní mẹ́tẹ̀rọ bí gàbí mẹ́jìnnún وإن لك لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم نون والقلم وما يسرون ما
بِنِعْمَةِ رَبِّكَ بِمَجْنُونٍ وَإِنَّ لَكَ لَأَجْرًا غَيْرَ مَمْنُونٍ وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ وَالْقَلَمِ وَمَا يَسْطُرُونَ مَا أَوْتَ بِنِعْمَةِ رَبِّكَ بِمَجْنُونٍ وَإِنَّ لَكَ لَأَجْرًا غَيْرَ مَمْنُونٍ وَإِنَّكَ لَعَلَى ni ono sura to lo kola mi ile e kola wa yi awon afa wa si won ko wa na ri e ko yi ona ni baba wa sheka adama gbe kale ni ayi baye ba njaye bi baba nje gba e ko ni o ma jade yin ayi ise tafsir ona ni infin to biju ninu eko nitori wi ku alquran iteri yen ohun gaga ni encyclopedia of knowledge ko sin kete yan walaye ni mima latana doni dola alquran e ma bambe lolohun fin so fun wa ke no no wa lokan ba n so wipe nun mo fi nunu koko dada awon afa awon ma tun si hut wa ni well eja nla ama eyin ti titana subu mbembe titana suku mbembe nani kekan ke nun koko dada wale kolame wa ma yasurun nunu terini ati kolam gege gbogbo eni ti o ba keko laye gege ni o fi de male ni won ma so wi pe ma ku ti ba qurra wa ma hufiza farra alara won ba bi so wi pe nu wa qala mi wa ma yasurun ma anta bi ni'mat rabbika bi majnun alara won ba so pe nu wa qala mi olohun ni mo gora pelu qalam ati gege re wa ma yasurun ati ntin ko kini ntin ko ma yasituruna ona ni kadara won ti ko kadara ati embenu hadisi bi rufu'at al akilam wa jafat al suhuf nun wa al qalam wa ma yasturun njẹ ti won ti nko nkan erin wi pe mo dori un lọlọrun ba lo nbe nti o ma lo gbere istimraru wa tajaddud erin wi pe won o ti dako won o ti pin ko se nkan to ti pin pe ntanko o tan ko ti tan a ma ko ni gbogbo wa a won ma ko tan le wa lori وانما المرء حديث بعده فكن حديثا حسنا لما هو اي اي او سوكال انجا يلكجي انجا سوره يلكجي تو سوكال لين اقرا اغاتي اقرا انجا الله ما بنسى اقرا بسم رب بسم ربك الذي خلق خلق الانسان من علق يقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم قلمنا لكوكو تلون في النبي محمد قلمنا لولو با تو في مبورا awon afa je mo wi pe ibura to ron ba n fi kalamu ibura ni o se dede igba to ron ba ni wa shamsu wa duhaha wal qamaru idha talaha wal layl idha jalla eri pe gbogbo shamsu qamaru eri pe gbogbo n to tobi ni
Ọlọ́run bá wá fi kọ́lámù ṣe dédé wọn pé inú ọ̀nà wa kọ́lámù wa máa yá sí tòrun náà. Ìtumọ̀ rẹ̀ náà ni pé kọ́lámù náà wúwo. Bó ṣùgbọ́n ṣe wúwo, kọ́lámù náà wúwo, bí sẹ́mà ṣe wúwo, kọ́lámù náà wúwo, bóòrùn ṣe wúwo. Báwọn yọ bá ń ṣe fáàrí wípé àwọn lágbára ẹ jẹ́ mọ̀ wípé ààyè tá a wà yí gbogbo wa kọ́ mọ́ kéwó mọ̀ wípé ààyè tá a wà yí ààyè agbára ni tó ju séèfù lọ. Wà á du omi mọ́ yẹ kí sì kó lè má jí àwọn àlè ga. Àwọn abíyàn bá ń fi ìdá tí ń fi ń lọlẹ̀ wípé òun lágbára èèyàn ńlá ńlá lòun ẹ jẹ́ kó lọ mọ̀ wípé kálámù lágbára jù bẹ́ẹ̀ lọ. Kàfá kọ́lámù ní kò tẹ́lẹ̀ ní sáwà ìfọ̀ àtà. Màdá dárọ̀ ànàlá. Àkì sọ́mà bèlè kọ́lá. Ìtawà fẹ́ mú bẹ̀ gbogbo kálámù yìí ń jẹ́ èsì fún àwọn ọ̀tá Islam. Nítorí wípé àwọn ìta ọ̀tá Islam nínú Nahjul Burda Amiru Shu'ara ń fèsì wípé kọ́lù gazauta wà rúzùlùláàhì máa bọ̀ ìṣòhun lè kọ́tílẹ̀ náà fún sẹ́wà aláàjà òun lè sá fún kìdámi jáhálù wà tẹ̀dí lílò àhlámẹ́ ń wásà fún sátọ̀tì gazauta bin sayfi badal gaziwi bin qalami. Kọ́lù gazauta wà rúzùlùláàhì máa bọ̀ ìṣòhun lè kọ́tílẹ̀ náà fún sẹ́wà aláàjà òun lè sá fún kìdámi. Ijó tí bọ̀ ọmọ ọ̀la ṣe ká Adam ta gbọ́ lọ́nà àwọn bàbá àwọn àgbàlagbà ipe ijó tí wọ́n dìde wípé mo fẹ́ ṣiṣẹ́ ọlọ́run ọba jihadu ni wọ́n fẹ́ fi wé jihadu Usman ibn Fodio. Àbámgbà tí bàbá bẹ̀rẹ̀ nígbà tí wọ́n fi káàkiri tí wọ́n ti lọlẹ̀ Ládùbáwá dìde ẹja ṣe ẹja dìde lórí Ìsìláàmù kágbé ìjọba Ìsìláàmù dìde Nàìjíríà. Nígbà tí wọ́n yá ni àwọn èèyàn ẹ̀fura sọ́kùnrin yìí ó. Nígbà tí bàbá di pé ọ̀rọ̀ wọn wá di pé àwọn èèyàn ń fura sáwọn ó fẹ́ di wípé ẹ̀mú bàbá wa ni ọ̀dà. Bàbá lè ṣe jihadu pẹ̀lú Saif, a ṣe jihadu pẹ̀lú Kalam. N tó sún bàbá débi wípé bàbá kọ́ máa ń kéwú ìta afẹ́jẹ́ káwọn ọmọ kéwú ni ó ṣe wọ́n ó débẹ̀ ìjọba ni wọ́n ó débẹ̀ ẹni bá lẹ́kọ̀ọ́ nínú wa ayé ti di ayé ẹ̀kọ́. Isa ọ̀kan nínú àwọn ilẹ̀ Hausa professor kan níṣẹ́ minister ni ó ń kéwú ni àfáà ni tóun náà ń ṣe tẹ̀síìrì bá ṣe ń tẹ̀sí tẹ̀síìrì yìí. Ìtumọ̀ rẹ̀ náà ni pé lọ́jọ́ iwájú bàbá mójútó ń tà ń ṣe yìí tá a mọ̀ ní bàbára a débi ti ṣe káádà mo fẹ́ yẹ ká débi. Làbá fi ń sọ wípé kọ́lù gazauta. Kọ́lù gazauta wà rúzùlùláàhì máa bọ̀ ìṣòro lè kọ́tílẹ̀ náà bó ṣe wà láàjà ò lè sá fún kí. Jálọ̀ wẹ̀ tẹ̀dílé lọ àhlámẹ́ ń wá sá fún sátọ̀ tí ń. Bọ̀dá tàbí ṣe ìfìbá àdálẹ̀ fàtí. Lọ́mọ àtàlàkà fún ohun kú lẹ́sí àṣàbí. Àkànfàlà ṣe ìfòbí lè jọ àlè wà lẹ́ àwọn èèyàn máa ń sọ ipe ìsìláàmù ipe
ọ̀rọ̀ yẹn islam fọ́ká àwọn mùsùlùmí tí wọ́n ń pè ní orientalist àwọn ọ̀là ń pè ní orientalist àwọn tí wọ́n kéwú báwa ṣe kéwú yìí a máa ní wọn àníyàn táwọn fi kéwú yàtọ̀ wọ́n yìí ṣe mùsùlùmí àmọ́ wọ́n kéwú yẹn láti fi ba kéwú jẹ́ ni láti fi ba islam jẹ́ àwọn ni wọ́n máa sọ pé gbogbo bí bàbá ti rí mùsùlùmí kò jọ bíi jàgídíjàgan bíi páńpá èèyàn bíi páńyọ̀dà níjọ́ náà ní sí amẹ́rù ṣọ́ ara ìwọ́n fún wọn lẹ́sìn ní pé gánzà ń tẹ̀bẹ̀ ṣe ife bá a dàlù. wọ́n ti lè rí lẹ́kọ́lá mi. ẹ ìdákọ́lá nínú ibi fi síwájú kọ́láàmù ni làkọ́kọ́ tà nínú ibi fi síwájú. lámà àtàlàkà fún àwọn kúlù sí hasabi. gbogbo àwọn ẹjọ́ fati umaka gbogbo àwọn kẹfẹ́ yìí ni wọ́n ju pájú sẹ́lẹ̀fà nẹ́bí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ là nẹ́bí ó wọlé ẹ̀dàkùn gbogbo náà ti kógun jà wá ńlẹ̀ yorùbá ká tó gba islam wọ́n kógun jà wá ńlẹ̀ yorùbá ká tó gba islam àjogún ni à ń bá islam ni kọ́ra ilẹ̀ áfíríkà yìí ilẹ̀ nàìjíríà islam kò sí ẹnìkan tó jagun rí islam ti dé kùsùmánù fọ́dí ó tó dé. kọ́nù gazauta. kọ́nù gazauta wà rúṣúrú láàyè máa hó èso lè kọ́ sí lè dàbò ṣe. wà á máa yẹ sùúrù nítorí àkókò wà á máa yẹ sùúrù náà ní ta fẹ́ mú bẹ̀ náà ni pé gbogbo ẹni tí tọ́lọ̀ ń bá wa bùn ní kálámù lọ́ṣọ́ tó bá máa fi kálámù ẹ kọ́. mo bá yí lọ́wọ́ bá bùn ní kálámù tó lè pọ̀ kan sọ ń bá máa fi kálámù rẹ pọ̀. àfààní kọ̀làmánì lọ́wọ́ táàrí fún ma láàárọ̀ fútánà àmìdáàdì kọ́làmù rọ́sìnù àkẹsùnú kọ́làmù sẹ́fìhùn sọ́ọ́dì fàtàlì náfúnsíkà wáhídà yonji kaya ohun mami adi. kọ̀làmánì lọ́wọ́ táàrí fún ma láàárọ̀ fútánà àmìdáàdì. kọ́làmù méjì ló wà àwọn kan fi gègé gbàtẹ̀yàn jẹ́ múra sí bó bá máa gbé irun náà ló bá máa ṣe àwọn kan fi gègé tún ayé ṣe múra sí bó bá máa gbé irun náà ló bá máa ṣe. àwọn kan fi gègé ẹni tí odò tí ojú méjì lọ tọ́wọ́ á fi odò wá lọ kọ́làmù náà ló fi ṣe. òun ò sì gbé máa jalè àmọ́ ti jalè ó sì ti pa àwọn èèyàn kan ó ti pa àwọn ẹlẹ́kùn bóyá owó pension kan nu bóyá owó àlàáfíà ẹnìkan nu ni làbẹ́ fi ń sọ wípé. kọ̀làmánì náà ó tààrí fún omi làárọ̀ fútànà àmídàdì kọ́làmù rọ̀sí níwà kìsù kọ́làmù sẹ́fì sọ́ọ́dì. èyí tó wá burú jù náà làwa fa ẹjẹ́ aṣọ tá a máa kọ kalẹ̀ tá a yóò máa kà mọ́kọ̀ nǹkan ebú mọ́kọ̀ nǹkan bàjẹ́. fọ́kútà lè náà fún síkà wà nìdá yòóndì káyà ó màmá. abáyọ̀ ayọ̀ alikátìmù ma tẹ́kítùbù makìtùbù náà lẹ́yìn kà fàjà lẹ́lẹ́ makìtùbù hàyàrà wà hùwà amárí dúndùn ní lẹ́yìn kà. ayọ̀ alikátìmù ma tẹ́kítùbù makìtùbù náà. ìwọ́n kọ nǹkan pa ẹnìkan wọ́n kọ lórí ìwọ náà. fọ́jì alẹ́ lè máa fi tó bá aláìyá àwọn amárídòdò ní ilẹ̀ ìgbà. gbogbo àwọn tí wọ́n máa kọ nǹkan pàápàá jùlọ ayé ti di ayé social media ìkọkúkọ ìwíkúwí àwa ń fi ọlọ́run ọba ń ṣeré bígbà tó jásí pé ọlọ́run ọba kì í mú ni ọlọ́run ọba sì ń máa mú ni làwọn arajọ wọn máa ń sọ wọn dání wákà wọn ní bùtùlù ọwọ́ rẹ ọ̀ṣọ́ lálẹ́ náà bùtùlù ọwọ́ rẹ ọ̀ṣọ́ lálẹ́ náà ara rẹ àtọ̀sán lórí tó ń yọ bùtùlù ọwọ́ rẹ ọ̀ṣọ́ lálẹ́ náà. bùtùlù ọwọ́ rẹ ọ̀ṣọ́ lálẹ́ náà bùtùlù ọwọ́ rẹ.
sula lena kefiri owo re sula lena eni to yige fun lori to nyo otulu owo re sula lena otulu Muhammad sallallahu alaihi wasallam ke gbo won ti won wi lara awon eni to ba je yen la ko si lara wa ma ahadun min alisun nasi zaliman ولو أنه ذاك النبي المطهر وما أحد من رسول الناس سالما ولو أنه ذاك النبي المطهر أفاني وما أبو النبي إبتاوين يلا توا برودي كي يلا يا hari ko mo wa nabi wa muhammad sallallahu alaihi wasallam oda olohun ko o le so en ko lo bi annahu ibna wa sahibatan wallahi la sahibal insanu jibrila la budda linnas min qala wa min kila qad kila fillahi akwalu munawatun yutla iza rutila al-qur'an tartila lahu ibna wa sahibatan ifkan won bu olohun oba won bu annabi elekun bi oba wa bu shahadam kini o boye kini tiwa won bu olohun won bu annabi ya ba ko wa shahadam tiwa la ma feri to be ya ba wa wo sun eyan se wahala bayi eyan wo se wahala bayi baba she habibullah emi ama piti won awo ama piti won ama kanu eh ngba mi bari won baba esimi baba esimi ma tu text won esimi awo tu text won ma ni ti baba esimi wala ba awata mani ba mani won yi wala awata mani won yi ba se mani won yi ba se mani won yi wallahi bi ise ba po fun mi mi iwo ko bi ki n fi ọkọ mi iwaju ọkọ mi brọsi abi ki n fẹyin brọsi iwari mudiru mudiru n wa ọkọ ima awo ba baba ti o ma la ilaha illallah se baba yi si ma n sun bayi gbogbo ẹni bá ní ìsàníyà tẹmi rẹ o ba le ọgbẹ tó bá níjọ mẹniyàn lára tẹmi rẹ o le tí o ti gbogbo o yẹ kó kanu mudiru ayẹwo kanu bàbá mudiru bọkẹ ẹrù yìí pọ ẹrù yìí pọ ẹrù tó rù yìí pọ kátó se eléyìí kátó se tọhún kátó se tirabita ń bẹ ti lọrin ń bẹ tẹkọ ń bẹ tabuja ń bẹ ti gbogbo ẹ bẹ ìwọ náà wàá wọ wọn bá ti wọn se náà. wọ́n ní ọba ẹgbẹ́ káàkiri ìlọrin ìbàdàn gbogbo wọ́n sì fẹ́ sojúṣe wọ́n fẹ́ sojúṣe gbogbo àwọn àfáà wa yìí wàláì mo mọ̀ pé kódà níjọ́ tí àwọn baba Sheikh Ahmed Bashir tí wọ́n ń sè náà mo mọ̀ pé tí baba bá lè dìde wọ́n dìde wọ́n lọ.
wallahi to olorun ma sabun wala lafia وَإِنَّ لَكَ لَأَجْرًا غَيْرَ مَمْنُونٍ وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ النبي تيما تيجو awon eyan o wa jeun awon sahabi won wa soda nabi won wa nbe lataro titi dale anabi yo si ni design ni pelu awon ayawo re yo ni design ni pelu ko si le so fun e bi e ma lo wa innaka la'ala e wala nabi fi gbaju anabi so pe inni bu'istu li utammima makarim al akhlaq ara wa n so wi pe gbogbo awon ti won so wi pe ti won bu anabi wi pe ko man tin se were lenu won so be fa anabi olorun ba wa n se tasliya fa anabi idun ninu ara wọn bá ní ó fẹ́ ya tẹ ọ hàn wípé ta ni nǹkan ṣe nú ẹyin méjèèjì. Sọ̀tori àkókò. Àkókò. Nínú ẹ̀kọ́ tá a mú ń bẹ̀, òun náà ni Al-Qalam, Hakikatu Al-Qalam Al-Masur, Wal-Masur, Qalam tá a ń sọ ní àti tí wọ́n kọ́, àti mo rò pé àti mẹ́nu bá díẹ̀. Sifatu Al-Muhammadiyya. Sifa Nabi wa Muhammad ti ń jẹ́ ìwà. Àti mẹ́nu bá díẹ̀ ń bẹ̀. Òun náà ni ìwà. Sumatu huda wa dalal kila nke ni huda tori ara won ba nso wi pe fasatu busiru wa yusiruna ayyukum al-mafutun inna rabbaka huwa alamu biman dalla an sabili wa huwa alamu ara won ba nso wi pe inna rabbaka ara won ba re huwa alamu biman dalla an sabili o nikan lo meni to sonu eni ti o mena wa huwa alamu bil mudari ara won ba lo meni to mena e se to ja si pe loni awa fa la nkin ona awa ba ni ke lo meni to mena ki lo do ipa wa fa la nkin o imona loni awa la nbe nanu nanu ahlu sunna wal jamaa hadisi ta nabi gba wa ta gba lodo nabi oni satafuruku ummati ala bid'a wa 70 furqatan al wahidatu minhum najiha ma ka awan be lodo nabi anabi ne ijo won pin yo le ni adorin lo oke en awon kan ninu awon ijo yi ni kan na ni won la won wa nbe lodo nabi pe awon ta ni anabi ni ما كان علي ما كان على ما كنت عليه صلى الله عليه وسلم اني بامبي بيلو انتي ان شي كلا ان شي كلا ده النبي انسو سنه ناني سنه النبي محمد هو ناني كتاب هنا القران واتكينو اتي سنه انت وافي بي انت وافي بي مركز درونو
ori ena lati wa don ere ni ayi a change nbe gbogbo en ba fe man ti baba wa se se ka da wa se laye lo kanu ti raye eyan gbodo ni eyan gbodo ko gbodo waye ko mana hari to tori kin to fe se gbogbo plan se ka da mu ni waju won ate yin won be nu adinu na se ha baba wa so wi pe kini in ti baba wa se baba lo wo di amatu sabia ninu risala markaz inti baba so be ni tahkimu bil kitabi wa sunna tahkimu al kitabi wa sunna kiwa fi kitabu kan fa al qur'an ati sunna nabi wa muhammad kiwa ni dajo ni kama lo wa huwa fatimatu matafi dawati al islamiyati fi al mahdi wa al hadi baba ti she adam ti ko kini o ti le ni adorin odun sunna wala mi yan fa so fun wa le ni pe kini so ise ki la gbe lani ise ki la gbe lani mo ka bi to anybody ohun ko ogun emi o ko ri e to ba ohun ko ogun awon ohun lo ko isabi awon ko isabi ni market ni ohun ko turabi ohun ko turabi ni emi o ko ri en ba ko ri yan ko na won yan o le jo ni muamala pelu ara yin o le ni ma se professor fa mi nita o le ni muamala pelu ara yin boya pelu awon ore re kejo ma se n to ba wun yin eyin nu mi wara ele ijabi nu naam taqiru kitabi wa sunnati wa ma fatimatu ma ta fi dawati islamiyati fi radi wa lahadi e fi wole elo ka ko sasiko in benu dinu nasiha inta be so nbe na ni pe min summati dolala awon awon ni won so nu olorun won ba juwe won asin bo wa be olorun je ade be na le ni ohun mi kin de be tori nta gbe lowo mi bayi ni wasatiya wasatiya kawa laarin ogun meji kama si ase ju kama sa se ase to nta nse mbinu nti baba gbe lowo nu nti baba mojuru margasi gbe lowo nu nti gbogbo wa yin na nse nu ni abi kini wa nse nje fasatu musiru wa yumsirun bi ayyikum al-mabtun inna rabbaka huwa inta fi ma la ansa bihi wa huwa àwọn tí wọ́n má kọjá àlàtẹ́ ma fi dá àwọn àmà ọlọ́run ọba fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa àwọn ẹni tí wọ́n sọnù ọlọ́run ọba fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa àwọn tí wọ́n má kọjá àlà ọlọ́run ọba ń ju àwọn tí wọ́n bẹ látọ̀tẹ́ àwọn tí wọ́n inú àwọn sùnmọ́tì dọ̀láàlà òun náà ni tẹ̀kìzíbù ó yàtọ̀ sí kẹ́zíbù torí sùnmọ́tì dọ̀láàlà mi sùnmọ́tì kùfàr sùnmọ́tì dọ̀láàlà ni àyàtò mùnáfíkì òun náà ni kẹ́zíbù àsàlásà àmọ́ tẹ̀kìzíbù ni kápẹ́ ọ̀rọ̀ ọlọ́wọ́ bá nírọ́ ta ba n so wipe ara aita lavi yoka dibu bintini wala yara habal hesaba sakila ara aita lavi yoka dibu bintini afani amu anan nasu fi mukhadatin nafusi fadallu basaira wa kula abadu aljaha wa nadara wa aina min uyun almaha wa hatta hazila la yuriduna alajla min sawab inna linsana kana tatazallu larhamu tadfa'u qabila fa yuridu bi bagayha wa hukuku linsani wa hukuku linsani lawhatu rassami أجاد التزوير أرأيت الذي يكذب بالدين ولا يرهب
حسابا ثقيلا لست ربا ولا بعثت رسولا أو تاوي أو يبنون أو توبى يجي أو توتى àwọn ìròyìn ni ẹ wá lára àwọn ẹni tẹ bá bá lára rẹ láàfá òun ni mo dínlù wà ọkọ àwọn tí wọn a máa tàyà àgbàjọlẹ jẹ àhà ìyìn ni wọn ń wá bí bàbá bá wúbá ń wá yìí ṣé bí wọn mẹ́kà sí ọtọ́ ni ẹ wú àágùn tí mo dírù ṣe kí gbogbo àwọn màbá ní wọ́n ná dọ́ra wà àyìnà mìíràn oyún nílé máa ha àwọn èèyàn ní là ń pè ní tẹ̀kìzí òun lé ju kẹ́sìbù lọ tẹ̀kìzí ló bi dín ẹ̀rí wípé sùlásì ni sùlásì mazidun bẹ harfin bí tẹ̀dẹ̀ẹ́yìn afa ni alifiya wala isa adina min sula seyikura kɔmila tasiri finsi wa ama gayara wa mutasi min hamusu ni an ta jarada wa yuza de fi ifama sabo ani ada. a o nɔɔni sulaasi o ti zaada pɛlu bi tɛdɛɛyin fi lofi jigbe tɛkizibo ninu ɛsɛ tó lé ní tafi mɛni tó ti sɔnu alẹri kazaba bi din. ara yi ta lẹbi yi o ka sigi bi din wala yẹri sabali sanfa. ala wọn bá wọn sọ ipe wadun lawutu dihinu fayodihinu. wadun lawutu dihinu fayodihinu. ala wọn bá sọ fún anabi wa muhammadu wípé wọn ò máa retí kó o máa fadí pàwọn eléri kó o máa ta wọn. Fayode hinu enti wọn sọ mbẹ mudahana o yàtọ̀ sí mudara o yàtọ̀ sí mujamala mudara àwọn afọ́ajẹ kama wípé èèyàn lè ṣe mujamala kama mara wale kódà bó ń tọ̀ wọn ò tó bẹ́ẹ̀ ebuku on mujamala baba ń bẹ̀lẹ̀ masari àwọn ará masari taa alikool ọba debe kò ní ọwá jẹun o ntọ kò ní ọwá jẹun o mujamala gbogbo àwọn afaani wọn farama kódà ibnu taymiya ó farama èyí lè ṣe mudara kò sí àsìkò ni èyí lè ṣe mudara èyí lè ṣe mujamala afaani ini o haye adunwe ndaro hayati imam shafi le adufa ashara ani bi tahayati ini o haye adunwe ndaro hayati le adufa ashara ani bi tahayati mudara noni lọ́lọ́ wọn a bá ń sọ wípé wọ́n máa èyí tí ò ní èyí tí ò da òun náà ni mudahana ni wípé ká gba ìbàjẹ́ láàyè látàrí wípé à ń tẹ̀yàn gẹ́gẹ́ bí àwọn kẹfẹ́rí ṣe lọ bá nẹ́bí wa muhammad wọ́n sọ bá nẹ́bí wípé ṣebọ́ lọ́wọ́ ọba kan ni wọ́n sìn ńtọ́ tó o bá fi bẹ́ẹ̀ sìn pé wá á bọ̀ kírun àwọn ọba ti di ijọ́ táwa náà bá fẹ́ sin láàtà àti hubal àti ọ̀zá ó bá wa sí. sẹ́ni gbé lọ́lọ́run ní àhà lẹ́kùn dínú kún wọlé ẹ̀dín ọlọ́run ọba wa ń sọ mí pé wọlé tó ti kún láhàlá fi máa hìn ín tẹ́ fi máa wọn tí wọ́n sọnù àwọn mòdínlù àdọ́lù lèmòdínlù njẹ́ fi mọ̀ wọn ni wípé khalafi ńgbà tí afa wa bẹ zuhe ti ń ṣàlàyé wọn ó ní mẹ́wàá ni súnmọ̀ náà sí máa tẹ́ fi mọ̀ wọn ó náà ni wípé khalafi wọn ò máa búra. khalafi
والله تلاقي والله تلاقي يرزق والله سما بال او اكو نوع وافاي او وافاي تي وان كيو تي وان كيوا او وافاي تي وان كيو تي وان كبرو اولون وبا لولون وبا نسو وي بي خلا هماشي hamashin ona ni wipe won ma soro loro leyin binami ma sha'im binami ba mi shehu yakub ni 1995 ti mo tele won lo shaki enu won mo ti ko gbo hadisi won ni ani al-ghibatu ashaddu min az-zina sina bo se buru to yen baba mo se na won pa ni won le loko ni to ba ya ke zai to ba ya gbalagba ni sheikhun zani bo se wa buru to be giba kamoro yen ka bate yen je leyin ka won yen si yi bayi kon si fe tamban eno la wa oro la wa balu lori ẹnu ọmọ ti gbọ́ èdè náà yìí gbọ́ rí pẹ̀lú pé èkó náà bá wá sí yàn yìí àwọn bàbá tí wọ́n máa tọ́ wa náà rè wọ́n ń sọ́njọ́ náà wọ́n ní kíní kan bẹ́ ń lọ ni wọ́n ń pè ní ijù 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 yìí òun náà ni pé wọ́n ń tó mọ̀ ń parẹ̀ rárá ijù ijù ń tó mọ̀ ń parẹ̀ rárá wọ́n sì dá fún ọ wọ́n sì fi sí ọlọ́run yóò sì ṣe déédéé rẹ̀ lọ́lọ́run ọba wa ń sọ wípé ṣe ń bí ẹ náà ni yóò mọ ẹrù ọlọ́rọ̀ ẹrù ẹlẹ́rù ni yóò mọ jìká mannayi lẹ́lẹ́ fayẹ̀ akọrẹ́kọrẹ́ ni mo tẹ́tẹ́ na ẹni tí ma kọjá lẹ́ni àfihàn ẹlẹ́ṣẹ̀ ni òtúnlẹ̀ nínú alábùrú ni ó ń bàjẹ́ ni bọ́sẹ̀ wáyé ọmọba ní ọmọlẹ́lẹ́ kì í ṣe ẹni tí ó bàbá rẹ̀ òbí ni wọ́n ń pè lọ́mọlẹ́ ẹni tí ó wu bàbá rẹ̀ alawọn ọba ń bá wẹ̀lí ìjọ ọmọ mọ̀gíra wípé ń tó sọ di ìdàkudà náà ni wípé anka náà zàmà lè wà bá ní nítorí wípé ó lówó lọ́wọ́ bá ṣe wá sí fún yóò ní kí ni wọ́n wí kan láàṣà tí àwọn arájọ òun ni kò bá ti yìí n tá n sọ bẹ́ẹ̀ náà níbẹ̀ náà ni wípé ká máa sọ wípé dọ̀láàlì sí mọ́tò dọ̀láàlì àni gbogbo ilé ìtawá wì káwá ni gbogbo ń bídíà hadisi tí wọ́n sọ wípé ṣerúlù umur muhdasa tuha wa kullu bid'atin eri kullu bid'atin dalala bid'a dalala ni anuni wa kullu dalalatin fi nari shazuni hadisi to le ni nisayi lo si gba wa gbogbo awon afa ni won si nso be ìtẹ́fìmọ̀ àwọn tí wọ́n ń sàṣejù nùún ni gbogbo ẹni bá ń lo àdísì yẹn tí wọ́n sọ wípé wọ́kúlù tọ́lẹ́lẹ́ tí ìtẹ́fìdàmà wípé wúwo mútaṣẹ́ dídùn aláṣejù ni gbogbo ẹni bá ń lo kúlù bídà tí tọ́lẹ́lẹ́ wọ́kúlù tọ́lẹ́lẹ́ tí fìnnà
Nehemia. Ẹ̀rọ wo nu tí Adam pe ni Fatihul Aziz. Alẹ́ kìtàbí ló wẹ̀ jí. Ẹja múdi ẹ̀mẹ́, ẹja múdi ẹ̀mẹ́. Kúlù bí dáa ti ń dọ̀lálà. Kúlù bí dáa ti ń dọ̀lálà. Fakọ́tà fọ́rẹ́dà nìsá ibi ìkìrájì ha. Nìsá yìí nìkan. Òun ló gbà wá. Àkùbára náà, ó ti kọ́ sóbò ní Abdìlá. Kọ́lá àfa òfèémí. Gbogbo àwọn àfa tí wọ́n jẹ́ àfa táwọn náà ń gbìyànjú láti máa bẹ níbi tàwásùt. Láti máa bẹ níbi tàwásùt. O lè rí ẹbí nù. Àkàkọ́rọ́ náà ń lọ́sán ibi ìkọrọ́jì á. Àkùbára náà ó túnbọ̀ tó lè Abdùláyì Kọ́lá. Àbáà náà ipò ìgbò bá Rákẹ́ Sùbìyà. Àjá Fáríkù Mùhámmádà ní àbí àjá bèbè Aziz Ziyadà. Ziyadà yìí. Torí àkókò. Kúrútù Aziz Ziyadà tó ṣáàzà ni. Gbogbo ẹni bá wọn tó bá ń kó tiẹ̀. Ẹ lọ mọ̀ wípé mútàṣẹ́ dídùn ni. Gbogbo ẹni bá wọ́n jẹ́ àti ti yí kẹ́ lọ́wọ́ ẹgbẹ́ wọn kúrò àwọn ọmọ. Kúrò ní àti ìgbàlá. Kò sínú wásátí. Ọ̀rọ̀ àwọn ọba wọn sọ fún wa wípé. Sàdásímọ̀ owó alálòkòrótó. Ọ̀rọ̀ àwọn ọba ní ìkọ́ọ̀bù ẹ̀sán. Àlẹ́ ìkọ́ọ̀bù wọlé jẹ́zá ẹ̀sán bẹ̀ lórí gbogbo nǹkan. Ẹ̀sìn àtàwọn tí wọ́n bí wa rèé. Àbáyé lẹ́hùn ṣí mẹ́tún. Lẹ́múyọ́tì àwọn ahọ́gọ́ ìrahùn. Mìnàlẹ̀ ẹ̀lẹ́mẹ̀ wà lẹ̀ ìhìsáni. Rírò àwáàzíbi màhálàtúhùn. Zàtúlì láhíwájú ìnuhùn. Kọ̀wé máa ń fa máa yẹrí júnà. Rírò àláwà kíbi. Gbogbo tí wọ́n ṣe láyé akíbà ni wọ́n ń sá fún ni wọ́n ń sá eré ẹ̀. Bọ́ọ̀ lọ́rọ̀ àwọn ó já sí. Afa àkókò kò béèrè nílọrin. Afa tó wẹ èèyàn ọgọ́rùn-ún márùn-ún sí mẹ̀lẹ̀. Kòkè kò béèrè. Àwọn oníwà máa ń sọ pé kòkè ó kò béèrè yóò sì ṣe dàgọ́ kéwù kò béèrè. Akéwù wà béèrè kálẹ̀ ìbílà. Bọ́lá ń ṣe wá kí bàbá yìí tó ọmọ kéwù pọ̀ ọlá pọ̀ bí bá ń ṣe wá sí lọ́wọ́ èrò pọ̀ ni. Tó bá wá wẹ́ parí wá sí yóò kàn bu ẹkún ni. Yóò máa wá ní bí tí ń yẹ wá aláàtò òwúrọ̀ wá. Ọba ìdàgùn ìjẹ́ òye wà kalẹ̀. Aláàtò òwúrọ̀ wá. Ọba ìdàgùn ìjẹ́ òye wà kalẹ̀. Alẹ́ ni wọ́n máa sá. Alẹ́ ni wọ́n ń dù. Sọ́lọ̀ wọn ò san wọ́n lẹ́sàn. Ó dá ẹyin tẹ̀ ń fa wàhálà yìí tẹ̀ ń takò wá yìí. Ọgbà yìí tẹ̀ ń takò wá yìí tẹ̀ ń fa wàhálà yìí. Gbogbo ẹyin tẹ̀ ń báṣẹ́ àwọn àgbàlagbà jẹ́ yìí. Ọgbà yìí tẹ̀ ń báṣẹ́ àwọn àgbàlagbà jẹ́. Ẹ lọ mú mẹ́ta wá nu yín tó lẹ́yìn. Láfi ń sọ wípé bùtù lọ́wọ́ rẹ̀ so lálẹ́ náà. Bùtù lọ́wọ́ rẹ̀ so lálẹ́ náà. Àárọ̀ rẹ̀ àtọ̀sán lórí tó ń yọ. Bùtù lọ́wọ́ rẹ̀ so lálẹ́ náà. Àwọn ẹlẹ́kẹ́ lọ́rọ̀
àwọn ọba ń júwe fún wa wípé iná ń ba lọ. Ọlọ́run ni gbogbo àwọn ṣáwí ipa bá gbá wọn mú àkọlà sí wọn ní mú. Ọlọ́run ọba ní a máa ṣerú ẹ̀ a ti ṣerú ẹ̀ rí bàláwú náà hùn a ṣe àdánwò fún wọn ká máa bàláwú náà àṣà. Láwọn tí wọ́n dáko tí wọ́n dá oko tí oko ní tóbi kìkìdá wípé wọn ò fẹ́ jẹ́ kí aláìní kí wọ́n àwọn tálíkà kí wọ́n jẹ ń bẹ̀ wọ́n wá sinmi tì ní pé ntáṣe náà ni wípé ẹja dájí kí tálíkà ó tó jí àwọn ó ti kó èrò epo wa. Wọ́n wá dájú bẹ́ẹ̀ ọlọ́run ọba ń sọ wípé iná bàlá wọ́n ní àdòkò síwájú oko wa a sì ní fi kankan lẹ̀fẹ́ nìkan. Ọlọ́run ọba ní àwárá òun ṣe wá wípé kí wọ́n lọ fúró kiri káàbẹ̀ nígbà tí wọ́n ń sùn lọ. Ọlọ́run ọba wá sọ di ó wá sọ bẹ́ẹ̀ di dẹ̀ndẹ́lẹ̀ kò sí kankan mẹ́rin gbogbo oko náà. Nígbà tí wọ́n wá ya wọn tàná dà ó mọ́ síbi ni wọ́n gbéra wọn lówùrọ̀ wípé ẹja tètè máa lọ. Ẹja tètè lọ kóró oko wa. Nígbà tí wọ́n débẹ̀ ni wọ́n bára wọ́n domi tó rọrọ̀ wípé intakùn lè ní. Kọ́kọ́ sẹ́nìkan a ní gbà kí ẹnìkan aláìníkan kí ó dọ́dọ̀ wa. Wọ́n wá débẹ̀ lẹ́ni tí wọ́n ní kápá láti kó gbogbo tí wọ́n fẹ́ kó lórí oko. Nígbà tí wọ́n débẹ̀ tí wọ́n parí pé ọlọ́run ọba ti pa gbogbo ẹ̀rẹ́. Wọ́n rí kankan mú bẹ́ẹ̀. Kọ́lẹ̀ àwọn sẹ́tùn hàn ẹni tó wá ṣe déédéé tọ́bẹ́ni àwọn sẹ́tùn òun náà ni khiyar tọ́bẹ́ni àwọn sẹ́tùn òun náà ni àdẹ́lẹ̀ òun àdẹ́lẹ̀ olùkọ́wùmí ẹni tí ń fi ń ṣe àdìlù ẹni tí làákà yìí ń bẹ lérí rẹ̀ nínú wa. Òun ni wọ́n sọ fún wa wípé ẹ bá ti fi ń tẹ́ ṣe yìí ọlọ́run lẹ bá ti síwájú. Ìtawọ̀n ṣe bíbá inú ni ibi tá a ti rí wọ̀sà tí yẹnu ni. Àbẹ́ ní àlòwọ́sọ tí yẹ kéèyàn àwàlà mọ́nítọ̀ gbogbo ayé. Àwà láàrin àní àwọn òní bá sún fi jà. Láyé wáyà yìí àní kòkò láwà àní bá sún fi jà. A sì láti jọ́ tó máa ti ń ké wáyà yìí a kó tẹ̀sùn bá lè rọ ọjọ́ máa lọ máa ṣe sún fi àbí tọ́ríkọ̀ ti já ní yàmbẹ́ yà yìí. Kàdírí yàmbẹ́ nítorí pé alikáwà ni ti ń bẹ láàrin Sheikh Adam institution níbí báyìí gbogbo tí wọ́n lè ń jẹ́ institution kò gbọ́dọ̀ ní affiliation ni àìtì cord à ń tẹ̀lé azíárí hazana tẹ̀lé ìlìmì azíárí ló tọ́jú ìmọ̀ àwọn ọmọ mi wà táwọn èèyàn fẹ́ jùnù azíárí ló bá wa tọ́jú ẹ̀ kalẹ̀ lápadà rí pé àṣàǹfààní ń bẹ ń bì mà tí wọ́n fẹ́ jùnù yìí ní kairo bẹ́ẹ̀ ni azíárí tá a wá wí bẹ́ẹ̀ náà ni Sheikh Adam ti ọwọ́ kan náà ni bẹ́ẹ̀ ni Sheikh Adam ti gbà. bàbá yìí ṣíkà àdéhùn wọ́n yìí yẹ àdéhùn níjọ́ tí bàbá ń káàkiri wípé gbogbo ẹ̀yìn àfáà lọ́rin ẹ̀mú àwọn ọmọ yìí wá jẹ́ kí wọ́n kéwú wọ́n lọ lé sọ láti wọ́n lọ lé rí ìdí wọ́n la àgbájì ọlọ́dọ̀ àwọn àbá tẹ̀síìrì
wọ́n wá lọ bẹ́ẹ̀ káàkiri níjọ́ náà ẹ̀rú ń ba gbogbo àwọn bàbá náà wọ́n jẹ́ gúníyàn níjọ́ náà ẹ̀rú ń ba gbogbo àwọn bàbá yẹn wípé báwọn sáwọn ọmọ yìí bẹ́ẹ̀ bá kó ọmọ fún ádámà sáwọn ọmọ yìí ò ní padà wá kí wọ́n máa wá bá wa jà kí wọ́n máa takò wá bàbá náà tí wọ́n á kọ wọn ní tí wọ́n fi mọ ọ̀tún sósì tí wọ́n mọ òdodo sírọ́ alikọ́wà ní náà ló fi já sí pé gbogbo ẹni bá wáyà yín wíìlì títí bá ń ṣe lé bàbá rẹ̀ tó bá wáyà yín kó máa bá lọ ó bá wọn kó júlẹ̀ àwọn alùsúnà àwọn alùsúnà àìmáyé ọmọ mẹríkàsì tó jẹ́ alùsúnà lójú iṣẹ́ ayọ̀ ẹ̀ṣẹ́ kádàm bàbá ọ̀sùn hánà rẹ̀ aláàjì mẹdínà àmì aláàjì àmínúlọ́à alùsúnà ni wàhábíyà ni bàbá òní bàbá ń wọ́n ràn ní. Wọ́n wá pọ̀ lọ bẹ́ẹ̀ ìtọ́ni pé ntí ẹ rí wípé bẹ́ẹ̀ bàbá kéwù tán wọ́n ní ìdàdíyà ó ń palẹ̀ mọ́nu lọ́ba yẹn wà ní tàwùjì ihò wọ́n fojú rẹ̀ kẹ́m tó bá ń wọ́n tó fẹ́ lọ. Ìwọ ló mọ alxiyaru laka ntí wọ́n pè ní amánatul ilmiya nù ni naam. Kọ́lá ọ̀sán-tún ọmọ àdámá kú lákò láwùlá tún sẹ́bi owó kọ́lù ọ̀sọ́wọ́ àdàrábìnà ìdá ọ̀nà sọ̀rọ̀. Ẹ̀yin tá a fi mọ tí wọ́n ń pè ní wọ̀sẹ̀tíyà ọ̀hún ẹ̀yìn hadith ọlọ́run ọba sọ̀rọ̀ nílùú al-Qur'an wọ́n kẹ́ sáré kẹ́ sáré àdínà kú ọmọ tá a wọ́n wọ̀sẹ̀tẹ́ nìtẹ̀kùnrin ṣọ́ọ́dà aláǹnàṣì. Ọlọ́run ọba ń sọ nínú hadith àwọn tí wọ́n jókòó ti ànábì nínú ìyẹ̀wò ànábì tí kà ń sọ wípé òun ó máa gba ààwẹ̀ sọ́wọ́n dáhàrì látàrí wípé ń lè pa bá ìbáàdà tí ọlọ́run ọ̀hún jẹ́ salasa tora. Ọ̀jẹ̀ salasa tora ti ní lábúrú ti àzúwájì nàbí yìí sọ́lọ́lá wàlẹ̀ ìwàsálàmà yẹ̀sàánú náà ní ìbára ti nàbí yìí sọ́lọ́lá wàlẹ̀ ìwàsálàmà fàlámà àkúbàrú kàánà òun tàwálúwà fàkọ́lúwà àyìnà náà mi rọ́súlì láyé sọ́lọ́lá wàlẹ̀ ìwàsálàmà kọ́lgàfàrà làwọ́ máa tàkọ́dà mami nzàmbí ìwà máa tà àfàrà. Ọ̀kan náà wọ́n ń sọ wípé mi àsúnù ìmọ̀ ìkan náà wọ́n máa kírun ní gbogbo òru ló wọ́n ó dìde. Ọ̀kan ní ìkejì ọ̀kan náà wọ́n máa gbààwẹ̀ lọ ní ohun sì ní sínú. Ọ̀kan náà tún sọ wípé ọ̀kan náà ò ní súnmọ́bì ohun ò ní fẹ́yàwó. Fàjá iléyìí rasúlù láì sọlọ́lá wàlẹ̀ ìwàsálà. Anábì wọn á jáde sí wọn. Fàkọ́ọ̀l. Anábì wọn á ń sọ wípé. Túmù nàbí ìyàkùnrin tún kaza wá kaza. Ṣé ẹ̀yin náà lẹ́ ń sọ báyìí? Àmà wà lọ. Ẹ wá rè mí tẹ́rì. Ilé ilà àkúṣà àkọ́hùn lélẹ̀. Ẹ̀mí náà ni mo fi ń ní páyà jù ní ju gbogbo yín lọ. Ẹ̀mí náà mo fi ẹ̀mí náà ni mi sì ń bẹ̀rù ọlọ́run ọba jù. Èmi dẹ́rì èmi a máa gbààwẹ̀ máa sì máa jẹun. Wọ́n ń sọ lè wà rúkúdù. Máa máa sùn yín máa kírun yín sì sùn àsìkò òórùn bẹ àsìkò tí fi yẹn nẹ́fìlà tọ́lá lọ́wọ́ bá ń sọ wípé kún. Yá ayọ́ ní mo zàmì lóko mi lẹ́yìnlá ìlà kọ́lé. Nísìfẹ́ ohun awé ń kún sùn mi náà hàn kọ́lé ra ohun sí ní alẹ́. Ṣàlàyé fún ọlọ́run ànábì pé wípé mú ń bẹ̀ ní sífò lẹ́yìn àwé ń kó sunmi náà ọlọ́run ọba òní ká máa fi gbogbo inú gbogbo òru ni ká fi ṣe bùkátà mi. Àwùjọ ní alẹ́ ìhè ọ̀rọ̀ tí lè lè kúrò látàrí ṣe rà. Ṣé ẹ mọ̀ wípé ìbáàdà ni wọ́n fẹ́ ṣe gbogbo àwọn tí wọ́n ń sọ yìí wọ́n fẹ́ sin ọlọ́run ni àmọ́ ti ṣàṣejù
wa usalli wa rukudu. Ọlọ́run anabi ni emi a ma kiun ma si ma sun. Wa ta zawajun nisa. Ema si ma fe yawo. Fama ragiba sunna ti. Alaysa minni. Eni jo ba tele sunna Nabi wa Muhammad ko sinu muslimi. Sunna kan ti nbe gbogbo awa ta la nse sunna. Era kon tori Olorun, awon sunna melo ni won fe arugbona. Ṣe sunna to fẹ tẹlẹ anabi akoko yawo re arugbo lo ko fẹ e se to wo ma keke kaki Muhammad leko ibi ti Olorun ba pa eko yi gbogbo eko ti Olorun ba ko wa ni suratul qalam ibi ti Olorun ba fi si to pa yi re si na ni pe eja se suru afani isbir likulli musibatin bitajalludin wàlàm bí ànàlà àlà ìrànmọ́kànlẹ́dì wọ́n yìí sá àtàtìkà mùsíbà tó ń tẹ̀sí lóbi ha wọ́n fa wọ́n zukuru masọ̀ bàkà bí nàbí muhammadu lẹ́mùsí bàkà lè nàbí muhammadu. Adúgbò fún Ọlọ́run ọba gbogbo tó bá bá wa Ọlọ́run ọba ti júwe fún wa ní Al-Qur'an. Wàlá tẹkùnù ká sọ́híbi lòhútì. Ọlọ́run ọba júwe fún ànábì wípé sùúrù gbogbo ẹja ṣe sùúrù kò sí nkankan. Lágbára Ọlọ́run aburú oníṣe bàbá Mudun Markaz. Ọlọ́run bùn ọ̀la lafiya. Nkankan sí yín gẹ́yà yìí. Sayyidu al-amal gbogbo àwọn bàbá wa tí wọ́n ṣe pẹ̀lú Sheikh Adam náà ni. Ewo ni o ti ṣe Sheikh Adam rí? Afaani salasun ya izu sabur inda hulu liha wa yaz'alu an al-aqlu kulla labib salasu ya'izu sabru inda hulu liha wa yaz'alu an al-aqlu kulla labib khuruj al-dirari khuruj al-dirari kini o bashe adamuri min biladi tuhibuha inira lo gbe ma jedi dimarkasi la gege wa furqatu khillani baba wa shori duwan nu wa lo yi ti won je agba wa olodum sa ba wa shalekun ke fun won olodum ma ti je ma jari ru e ni se amen gbogbo e ti sele bi se adam ri omo kuri e lo we ku ore ku ọmọ kí wọ́n fún ọ́nà ọkàn tí ẹ hẹ ẹ láàánì. Ẹ̀wọ̀n fagídó àbí. Ẹni tí wọ́n fẹ́ tí wọ́n fẹ́ràn. Ó lọ. Gbogbo ayé mùsíbà kò sí ti ẹni tí mùsíbà ò ní bá. A sì bá náà sùn. Ẹ̀yin ò tẹ́ ra kun. Ẹ̀yin kò lọ àmà ẹ̀nà. Ṣùgbọ́n hàn án lọ.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين يا رب يا رب لا كسي لا كسي Ebuna, yabuna Adama, kulita kaira, hayakala au ta'ala. Yabuna Adama, kulita kaira, hayakala au ta'ala. Bobonto asoyi, asori. Bobomato loyi, orilo. Allah ma fun wa lo lo Allah nabi wa mahamba fata wala kadi karam da bismillahir rahmanir rahim wa qad karamna bani adam wa